Àwọn ọjọ́ oṣù ló kùn lórí ètò yìí. Onílé yóò mú kò dé kí n tó wọlé. Àwọn àgbàkọ̀ tí wọn ò kò dé lọ́jọ́ sí ọbẹ̀ wọn lẹ́nu àwọn òkèlè. Wọ́n làwọn láyé àwọn ọ̀ṣàrà wọn ni wọ́n ló ń lẹ́kùn lé lẹ́gbẹ̀ẹ́. Abẹ́rẹ́ kéré ń lọmọ lókùn lẹ́nu. Ọ̀pọ̀lọ́ kéré ń lọmọ lókùn lọ́rùn. A dúpẹ́ pa tiẹ̀ wà lórí ètò lónìí. Ǹjẹ́ ẹ má gbàgbé bá ṣe máa sọ lọ́sẹ̀ọ̀sẹ̀ wípé ọ̀wọ̀ọ̀wọ́ náà mo bá wọn délé ìgbẹ́ ti ọmọ lọ́yẹ́ mu yín. Ọyẹ́ má pa mí ìjìnlẹ̀ kí òjò má pa mí ìjìnlẹ̀ pa ọyẹ́ kì í pa wọ́n nílé ìgbẹ́ ti. Ẹni abilọyẹ lọyẹ pa ẹ kò dé bí àkókò yìí gbogbo ibikíbi tátẹ́gùn ètò yìí bá fẹ́ dé tẹ̀tí náà àǹfààní àti gbọ́ wa. Ètò ni Lagbo Osere, Lagbo Osere náà ètò. Àti sórí ètò ní èmi Lagbo Osere. Ètò tó máa ń ba afẹ́fẹ́ wọ̀ yá àjà gbogbo ibikíbi tátẹ́gùn ètò yìí bá fẹ́ dé akéyìn pé ẹ kò dé bí àkókò yìí. Ẹ má fojú pòjó o, ẹ má fojú pòjó èmi. Ojú lọmọ tó ń sá kíjokíjo kiri lọ́jọ́ ogún bá le. Òjò lọmọ tó gbẹbi kọ́mù wá sílé ayé. Òjò ló ń ta ṣàrà ṣẹ̀pẹ̀ sílẹ̀. Akínyẹmí lèmi jẹ́ ọmọ bàbàbàbà tí jọ ìjẹ́ tún dé. A nílò ọjọ́ ajé òde inú mi, a nílò ìlọkọ̀ọ̀kọ̀ tí òde sàlẹ̀ odò wà wá láwọn àwa ẹ̀yìn láwọn máa bá láṣẹ lédùn máa gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ lórí ètò yìí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn cameraman àti producer mi tó fi mọ́ director ẹ̀ ṣe sá. Bẹ́ẹ̀ lórí gbogbo àwọn tó wọ́n ràn wá lọ́wọ́ lórí ètò ìtàn polówó ọjà wa dúpẹ́ lọ́wọ́. Ìra ọkàn ni mo tún gbé wá sórí ètò fún tòní. Èmi àti dẹ́rẹ́bà mi la lọ worship ní chọ́ọ̀chì kan ní ìlú Ògbómọ̀ṣọ́ nígbà tá à ń lọ fún àwọn ètò kan ní Redeem Christian Church of God tó wà ní Ọ̀ndàjínní Mẹ́gà Lògbómọ̀ṣọ́. Mo bá rí arákùnrin tí wọ́n fi ní ìdábẹ́rà. Kí ni wọ́n ní máa ń tọga àánú ní àwọ̀ yí wá sórí ètò lónìí? Ìdí nù tẹ́ fi rí wọn lórí ètò. Ta wá làlejò mi? Ta ni mo gbé wá? Ẹ wò ẹ má jẹ́ kí n dárúkọ wọn fúnra mi. Ẹ má jẹ́ kí n ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́gbẹ̀ẹ́dẹ́. Àlejò mi gan wà lórí ètò fún tòní kan má rò pé bóyá gbogbo ẹni mo fẹ́ máa fi sọ̀rọ̀. Àlejò mi ẹ dákun ẹ bá mi dárúkọ yìí fún wọn. Ẹ ṣe àtọkàn. A kú dédé àsìkò yìí o. Ẹ̀yin wá lé àti màmá àti bàbá tó wọ̀ wá nílé. Ọ̀kẹ́ Michael Adébọ̀wálé ni orúkọ títí tèmi. Ẹ ṣe àlejò mi. Òun náà lẹ ti gbọ́ wọn. Ọ̀kẹ́ Michael Adébọ̀wálé àwọn ni àlejò wa lórí ètò yìí tí gbogbo èèyàn mọ̀ sí Mike Amunika. Ó ní kinní kan lọ́wọ́ wọn tí mo rí tẹ́yìn náà bá láǹfààní àti rí níbí tí wọ́n mú káàkiri. Ọjọ́ náà mo rí tí wọ́n fi kinní ìsẹ́nu tí wọ́n mú wá wò pé kí lẹ̀ fi kinní ìdálára nígbà tí mo wá gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ mo pé Ọlọ́run mà tóbi lọ́ba lóòótọ́. Ẹ wò ó àlejò mi yìí ó ní ẹ̀bùn kan tọ́lọ́run fún wọn. Ṣùgbọ́n wọn bóyá Ọlọ́run fẹ́yìn náà ṣùgbọ́n ẹ máa ń wò pé ó kéré pé àwọn èèyàn lè láǹfààní àti kọbi ara sí. Èmi máa jẹ́ kẹ́ mọ̀ pé kò sí ẹ̀bùn kan tó kéré níwájú ìlú Ìtumọ̀rẹ́. Àlejò mi ẹ dákun kí ni nǹkan tẹ́ ẹ mú lọ́wọ́ yìí gan. Ẹ ṣe àtọkàn lẹ́mọ̀. Nǹkan tí mo mú dání yìí Mount Ọ̀dà la máa ń pè. Mount Ọ̀dà ni kí. Mount. Mount. Mount Ọ̀dà. Ọ̀dà. A lè fi máa ń pè ní Amunika. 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 Òyìnbó dà wá láàbù. Orúkọ ẹ̀ gangan nìyẹn. Mount Ọ̀dà wọ́n tún ní Amunika ni wọ́n tún máa ń pè. Òun ni mo rí tí wọ́n fi ń dára ní Redeem Christian Church of God Oyo Province 5. Ká bẹ̀rẹ̀ ètò ní pẹrẹwu. Ẹ dákun. Ẹni ládòkè Akíntọ́lá lè wà ní ìlú Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ ni àná. Mount Ọ̀dà lè mú lọ́wọ́ yìí tẹ̀ tún fún. Earth Science Geology lè sọ pé ẹ̀ ń study ní ìlú Ògbómọ̀ṣọ́. Kí ni nǹkan tó fi papọ̀ mọ́? Ṣé Earth Science yẹn ibẹ̀ náà ti kọ́ yín Mount Ọ̀dà ni àbí ẹ̀yìn kan ṣáà gbé? Ẹ jẹ́ àgbọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ìyá tọkọ ni pé Earth Science Geology ìyẹn ó pín ó yàtọ̀ gidigbi sí ọ̀rọ̀ Mount Ọ̀dà àbí Bound Play Instrument kankan. Mount Ọ̀dà dẹ́rì ó dàbí àwọn instrument àwọn ohun èlò tá a máa fi ń yan lọ́hùn. Bíi saxophone. Bíi saxophone bíi keyboard. Ẹ ṣe ìgbọ̀nwá tó kàn. Mount Ọ̀dà instrument lòun ṣẹ́yìn ti geology yẹn a fẹ́ lọ ka ìwé ní school nìyẹn. Ìyẹn ẹ mọ àwọn òbí wa ìsìn ọ ṣàdé agbọ́dọ̀ lọ sí ilé-ìwé. Bẹ́ẹ̀ni o. Agbọ́dọ̀ lọ sí ilé-ìwé. Ó ní choice dáa pé kò tún ní dáka máa kọ ọ̀rọ̀ sí àwọn òbí wa lé ẹnu. Fún àfọ̀dá yìí ọ̀dọ́ ọmọkùnrin àtọ́dọ́ ọmọbìnrin tá a wà lé. Ẹ máa kọ ọ̀rọ̀ sáwọn òbí yín lẹ́nu. Ẹ máa ń dorí kinní pé kinní kan. Kò kí ń ṣe pé bóyá ó dọmọ. Ó yàtọ̀ gidigbe sí mi sọ lẹ́ẹ̀kan. Geology kò kí n ṣe ọ̀nà geology bí ká máa bí pẹ̀lú epo
and dipe la pata bi le ba se geography ni school o fe jomo sugbon kini te wa mu lo mi bo le ti ko gan eleyi talent ni mo ma pe aya mo ma so fun oyin na le ma to mo ma so fun pe je ka wa ko ma ni bi ya emi kan ba ilu kan emi kan ba ilu kan won o ko mi oluwa gbe fun emi ni ah won o ke mi pe by the time I'm pushing my cup, which is not a pump, when they were new, when they play on buckle, when they look you, move it by move it, they play on it, when they play on it, may be resilient for me. See, man, you are very low on your little one. What's it to do me with 30 pairs? For can he? Ah, I thought that the bus of me and go more will be. Say, cooking, she be, and it is in Paro, and he's of me, that's your more dream, my job. Ah, and what him to my for. Ọmọ ọdún mẹjọ ẹgbẹ́ sì ń fi iyì pẹ̀ ṣe lójú àgbàrá. Ìbáyé tí yìnyẹn ọlọ́pọ̀ gbé tálẹ́ǹtì ni tálẹ́ǹtì yẹn tá à ń pè ní ẹ̀bùn tí ọlọ́run fún wa láti òde ọ̀rọ̀ wa ìyẹn wa kan gbé mi jù ìyẹn. Ẹ̀yà alẹ́ Mike and Monica ẹ̀yìn náà gbádùn wọn nílé máa tọ̀gà ni wọ́n mú lọ́wọ́ àtọmọ ọdún mẹjọ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí kíní ìdára káàkiri. Mi ti ẹ mọ nkan ti ma tun sọ mọ tori pe alejo wa to ni bi igba ti mo gba ajọnu sẹgbẹ ti mo n bere ọrọ lọwọ wọn ni eyan maa lọ sọrọ ju mi. Mike Amonika náà ni agbe wa sórí ètò lónìí fún ìtẹ bá ń ṣẹ̀ṣẹ̀ yìí darapọ̀ mọ́ wa lórí ètò Lagbo Osere. Mátọ́gà náà làwọn lò tí wọ́n wá fi yin ẹlẹ́jùmọ̀ rẹ̀ lógo ẹsẹ̀ lè pè wọ́n káàkiri níbi ìnáwó ni òde àríyá ni. Ṣùgbọ́n níbi òkú àgbà ni o àwọn síbi tàwọn ọ̀tọ̀ òkú àgbà ìbẹ̀rẹ̀ àwọn tí wọ́n ti máa ń lo kí láti máa fi yan ọlọ́run yálà níbi ìgbéyàwó náà fẹ́ lè pè wọ́n. Wọ́n ní káwọn fi lè mọ̀ dájú ṣákáyí pé kinní yìí o ẹ̀yin lè ń fún ẹ̀yin lọ́lọ́run gbélé lọ́wọ́ tẹ̀ sí nílò dáadáa wọ́n àgbẹ̀ ẹ̀kan mú dání ẹ̀kan wá fi ṣàkọ sáwọn èèyàn. Wọ́n máa fẹ́ kẹ fún orin kan fáwọn orin tí wọ́n sì kẹ́kọ̀ọ́ ẹ fún náà ni Mr. Akinola àwọn jáse orin àwọn orin ìgbàlódé. Ọmọ ẹ̀ka ẹ̀fún fún ìyàwó wọn. Ìyàwó wà ní pẹ̀lú. Mr. Akinola ẹ̀kún iṣẹ́ náà. Ẹ lórí ìwo ni wọ́n ní kí n fún. Lórí ìwo ni mà á yẹ. Ìwo dún ni adáadá. Flavour. Ah. Flavour ni ìgbàlódé. Lórí ètò yìí náà. Nǹkan tó bá ti fẹ́ ta fún wọn. Hip-hop kan. Hip-hop ni. Ọjà ní ṣókí. Ẹ fi dá Mr. Akinola lójú pé ẹ̀yin gangan lẹ̀ mọ́ kìíní yìí. Wọ́n ẹ̀yin ní ìwọ̀n nípa ìlú kìí ṣe yìí. Agbára ọ̀rọ̀ Mr. Akinola. Ẹ máa gbọ́ ọ láti ilé. Oya, eyín ló fi. Ṣókè ìdọ̀rẹ́gbé àlàkòkò wọ́n ti ń ṣẹ́wọ́ sí mi láti dá agbára lọ́rùn pé àkókò ti ń tó káfíńtẹ́
Mr. Biola. Mr. Biola, que ma go. Emma, when you're a little bit of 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 a little